bàbá wa Yorùbá bàbá wa jẹ́ mú Ọlọ́run ṣe bàbá ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó kù díẹ̀ gẹ̀rẹ̀ Ọlọ́run jẹ́ kí bàbá ó síra rè ṣe bàbá ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá wa Aláka Ọlọ́run bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbogbo àwọn bàbá yìí àfisà kàṣọ gbogbo àwọn bàbá tó kù Ọlọ́run bá wa ṣe wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ má jẹ́ kí aṣáájú kẹ́yìn. yìí tí wọ́n jẹ́ kó lọ tí wọ́n náwó sí gbogbo mọ́sálásí wọ́n náwó fún àwọn àfáà wọ́n náwó fún ìsìláàmù gbogbo àwọn ọkùnrin gbogbo yín la fi lé Ọlọ́run lọ́wọ́ Ọlọ́run má jẹ́ owó tì kálukú wa kárí àbọ̀ rẹ̀ kárí ìdùnnú ìwà bó ṣe wá náà nu àti wá rí ìgbà Ọlọ́run jẹ́ agúnlẹ̀ láyọ̀ gbogbo wàhálà wa nínú Ramadan náà Ọlọ́run bá dákútẹ́ ọgbà lọ́wọ́ wa rọ̀bìnà mi sáré zaman ní wàdínà mi ká sálámàtà wàdínà mi ká sàdàtà wàrídọ́mà nàìjíríàmánì wàrídọ́mà nàìjíríàmánì. Olúwa jọ̀wọ́ dákun wá gbàdúrà wa Olúwa jọ̀wọ́ dákun wá gbàdúrà wa ìwọ sálà wa ó máa pè lójoojúmọ́ ìwọ sálà wa ó máa pè ọba rere. Àdúrà